ayo ba ye n pale ode mo ode bi aloni ode re ire loni ori mi apire o Èdè Àyàn tó jẹ mọ́ èdè àwọn akọni òun la fẹ́ lọ mú wá fún yín lónìí ṣe ti ṣe tán mò ń bọ̀ mo ti fẹ́ dé tán mò ń bọ̀.